àfijú àdàbà tó lọ láwùjọ àṣà o. Àfijú ọmọ tó kórè òbí. Ta ni òbejì fún ọ̀sán? Ẹ̀ẹ́dúnjọ bí ọba o. Ó bá wọlé ìrè gbogbo ilé o. Mo bá wá bèrè kojú kojú ìrè gbogbo ilé. Gbogbo bá jí bá bèrè gbájí. Àgbà tí mo dájọ́ sọ́jọ́ ìbílẹ̀ nígbà tí ìyá mi ṣe àkùṣe. Happy birthday to you, Jare. Long life and prosperity. Ìgbàdùn àdùn pẹ̀lẹ́. Bọ̀rọ̀ wá ní ìgbàláyé ìwọ ní fèyí sáṣe lọ́lọ́lọ́wọ́ ọba ní aláwùrà ọdọọdún ní ìlú abẹ́ ọdọọdún ọdún wà níyì ká má ṣe rọ́mú mi lórí àtẹ̀kọ̀kọ̀ ọdọọdún ìwọ́n máa jẹ ọmọ jẹ́ndé Àtinúkẹ́ ṣóò ní máa gbọ́ bí mo ṣe péde ẹnu mi ni lọ́lọ́lọ́wọ́ ọba mi oníṣòwò obìnrin rẹ̀ ìwọ́n dèrò ọmọ lọ́lọ́lọ́wọ́ ọba ìyá wa ni òjò pàwọ́ ọmọ ṣe fàyà wa gọ́gọ́. Happy birthday to you, Jare. Tó bá gbé dalẹ̀ ní tó kárí òwe látẹ̀kọ̀ ọlọ́mọ lálẹ́ mi kò fún jẹ́ àgbá ìsọ̀rọ̀ mi. Àdúgbò màmá bí yẹrí mọ́. Tí gbọ́dọ̀ gèrègèrè kíkéré látàgéré tó fi ìsọ̀kojú. Happy birthday to you, Jare. Don't cut it yet. Don't cut it yet. Àmọ́ mi kí ló ṣẹlẹ̀? You know what? I am doing a video for you and some people here they think I am singing the song for them. So they don't know that you are celebrating birthday. So I'm going to yes, I'm going to send you the video. Yes. Happy birthday. Chef for you ever phone now. Tell you she rally and take care of yourself. Remember. Yes. Bye bye. Yes.